Kábíyèsí Elédùmarè, ọba àìkú, ọba àìtí, ọba mi àlàfùfùngbò, ọba tó lọ kọrin kése, ọba àná, ọba títí ayé àìnípẹ̀kun, ọba ọ̀la, ọba àṣẹ́jú, ọba wákàtí, ọba títí ayé àìnípẹ̀kun. Mo kí yín káàbọ̀ sórí ètò pẹ̀lú ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọọba Adépéjú Ọmọlọ́lá. Bẹ́ẹ̀ ni, kábíyèsí ọba tó jẹ́ ká lọ, tó tún jẹ́ ká padà wá láyọ̀ àtàlàáfíà. Àwọn Yorùbá ní àsọtì ọ̀rọ̀ ló ń jọmọ mi gbẹ́ náà. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá tójọ́ mẹ́ta, ẹkún àti làákìrà ẹni. Ní ìjẹ́jọ́ mo sọ lórí atẹ́gùn wípé a ó máa sọ̀rọ̀ lónìí nípa àwọn ọ̀nà tí Yorùbá tí wọ́n ń gbà bára wọn sọ̀rọ̀, èyí tí ìkan gbòógì nínú rẹ̀ tí a mọ̀ sí àrokò. Àrokò oríṣiríṣi ló wà nílẹ̀ káàárọ̀ oòjíire bí, tó sì jẹ́ pé Yorùbá máa ń fi àrokò bára ẹni sọ̀rọ̀. Ọ̀nà kan tí a kò lè rọ́ sẹ́yìn òun ni àrokò jẹ́ nínú àṣà àti ìṣe káàárọ̀ oòjíire. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àrokò pín sí oríṣiríṣi ọ̀nà. Wọ́n á máa fi àrokò pàrokò, a máa fi ń jíṣẹ́ ogun. Tí ogun bá fẹ́ jà láàrin ìlú kan sí ìlú kan, wọ́n á fi àrokò, wọ́n á fi ránṣẹ́ láti jẹ́ kán mọ̀ pé ìgbà báyìí o, tàbí kán máa gbáradì, tàbí ogun tiẹ̀ ń bọ̀ lọ́nà fún irú ìlú bẹ́ẹ̀. Wọ́n máa ń fi àrokò sọ̀rọ̀ láàrin olólùfẹ́ méjì sí ara wọn, àrokò láàrin ìdílé sí ìdílé, láàrin ìlú sí ìlú, àti láàrin ọlọ́danni kọ̀ọ̀kan sí ara wọn. Wọ́n máa ń fi àrokò sọ̀rọ̀ nípa àdéhùn àti oríṣiríṣi nǹkan. Òun ni ọ̀nà tí Yorùbá máa ń gbà lo àrokò. A ó máa sọ̀rọ̀ lónìí nípa díẹ̀ nínú àwọn àrokò tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire. Bó tilẹ̀ jẹ́ pé ẹnìkan ò gbọ́n tán, ẹnìkan ò mọ̀ tán. Ẹ fọgbọ́n tiyín kún tèmi, ẹ jẹ́ kémi náà fi tiyín kún, ẹ jẹ́ kémi náà fi tèmi kún tiyín, ká so méjèèjì pọ̀, odò òdìdí. Òun ni ètò pàtàkì yìí, òun ló wà fún, láti gbé ìṣe àti àṣà Yorùbá lárugẹ. Ẹ má gbàgbé pé èmi a máa tẹnumọ́ pé àṣà àti ẹ̀sìn ohun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó papọ̀ mọ́ra wọn ni. Gbígbé àṣà mi lárugẹ kò sọ mí di ẹlẹ́bọ, bẹ́ẹ̀ kò sọ wípé mi ò máa dániwáyé gẹ́gẹ́ bí ọba adẹ́dá àti ẹlẹ́dàá mi. Sọ̀rọ̀ nípa àrokò ní ilẹ̀ Yorùbá. Ọ̀nà kan gbòógì tí Yorùbá fi mọ́ ń bára wọn sọ̀rọ̀ òun ni. Àwọn ọ̀nà tí àrokò pín sí. Yorùbá máa fàrokò báni sọ̀rọ̀ yálà bóyá ènìyàn bímọ, bóyá ènìyàn ń ṣàìsàn, bóyá àdéhùn tí ènìyàn méjì ṣe kò ní lè tẹ̀síwájú, bóyá a ó pàdé láwọn agbègbè kan sígbà ní àwọn ìrìn kan tá a fẹ́ rìn, a gbọ́dọ̀ pàdé níbi báyìí síbí àbáyìí. Yorùbá máa ń lo àrokò. Ṣùgbọ́n lónìí wọn ó sọ ní ṣókí àwọn ọ̀nà tí Yorùbá fi ń sọ̀rọ̀, wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ ní àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ àdìtú, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó farasin, tó yẹ pé wọ́n bá wá mú báàyàn tí ìbá ṣe ẹni tó mọ̀ nípa nǹkan yìí, ó ṣeé ṣe kó ta kókó láti tú. Ń kọ́kọ́ sọ̀rọ̀ nípa àdéhùn. Yorùbá máa lo òòyà. Kí ni Yorùbá ń pè ní òòyà? A lè pè ní ìlarun. Òòyà yìí òun náà fi ń la ẹran. Yorùbá máa fi òòyà pàrokò. Kí ni ìtumọ̀ tí ènìyàn kan fi èmi Ọmọlọ́lá, mo fi òòyà ránṣẹ́ sí ọ̀rẹ́ mi kan? Kí ni mo fẹ́ fàyọ? Òòyà yìí ń túmọ̀ sí pé àdéhùn tó wà láàárín èmi tí mo fi ránṣẹ́ àtẹni tó gbà á, ó túmọ̀ sí pé àdéhùn náà ò ní lè tẹ̀síwájú mọ́. Òòyà, ìlarun. Ẹ má gbàgbé pé ìbéèrè yóò wáyé lórí àrokò yìí o. Àkọ́kọ́, òòyà. A tún lè pè ní ìlarun. Tó o bá pè ní ìlarun, o ò ṣàṣìṣe. Òòyà, a tún lè pè ní ìlarun. Òun ni Yorùbá máa ń lò láti fi pàrokò fún èèyàn. Ó ń sọ̀rọ̀ nípa àdéhùn, pé àdéhùn tí ènìyàn méjì gbé pẹ̀lú ara wọn kò lè tẹ̀síwájú mọ́. Ṣé o rí pé Yorùbá dùn? Yorùbá pé ìwọ tó olóògbé dé yìí, tàbí tó o ní kí náà ṣe kò kàn án, ìjàmbá tó ń ṣera rẹ ló pọ̀ jù. Kí n tẹ̀síwájú. Ọ̀nà míì tí Yorùbá fi ń bára ẹni sọ̀rọ̀. Ewé àkókò. Tí Yorùbá bá fi ewé àkókò ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé ẹni náà ó jọba, tàbí wọ́n fẹ́ fi irú èèyàn bẹ́ẹ̀ joyè. Ewé àkókò
la fi ń joyè nílẹ̀ káàárọ̀ oòjíire. Kò séwé míì àfi ewé àkókò. Tán bá wá fi ewé àkókò ránṣẹ́ sí inú ilé kan tàbí fún ọlọ́dọni kan, ó ń túmọ̀ sí pé yálà ẹni náà fẹ́ joyè láàrin ìlú tàbí ẹni náà fẹ́ jẹ ọba. Yorùbá máa lo ewé àkókò ní ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ nípa ohun tí ènìyàn fẹ́ ṣe. Ẹni tó fẹ́ joyè, ẹ má gbàgbé bí èmi wọ́n fi ewé àkókò wọ́n wá fún mi, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ kí n joyè. Ohun tí ewé àkókò wà fún mi. Ṣé kí n tẹ̀síwájú àbí kí n dánu dúró? Bàtà ẹsẹ̀ òsì. Ó lè jádẹjá, ó lè jẹ́ sálúbàtà, ó lè jẹ́ wọ̀ kí n wọ̀. Tán bá fi bàtà ẹsẹ̀ òsì ènìyàn ránṣẹ́ sílé, n tó bani lọ́kàn jẹ́ ni. Ó ń túmọ̀ sí pé ẹni tán mú bàtà rẹ̀ wá un, bàtà ẹsẹ̀ òsì tán mú wá un, irú èèyàn bẹ́ẹ̀ ti papòdà. Ẹni náà títán ti dé bá. Àwọn tó gba bàtà ẹsẹ̀ òsì yìí, wọ́n ó ti mọ̀ pé ẹni tó ní bàtà tán mú wá yìí, ó ti papòdà, ó ti dẹni àná. Láṣẹ Olódùmarè, èmi àti yín ò tíì ní dẹni àná báyìí o. Kò sígbà tí títàn ò ní dé bẹ́dà, ṣùgbọ́n kó mọ́ tíì yá la ó mọ̀ bí adániwáyé. Mélòó ni mo ti sọ? Mo ti sọ 3. Ṣé n tẹ̀síwájú àbí n dánu dúró? Owó ẹyọ. Owó ẹyọ 6. A ní owó ẹyọ. Owó ẹyọ 6 ní ilẹ̀ Yorùbá, ó ní ìtumọ̀. Ẹni tí ó ta owó ẹyọ 6 sí aṣọ tó fi ránṣẹ́ sí ẹni tó fi ránṣẹ́ sí, ó ń bá onítọ̀hún sọ̀rọ̀ pé ááyùn òun yún torí pé ó ti pẹ́ tí àwọn ti ríra mọ́, òun sì fẹ́ láti rírú èèyàn bẹ́ẹ̀ ní kò pẹ́ kó jìnnà. Lábala owó ẹyọ yìí náà, tí ẹni tó gbà á tó bá wá yọ 3, ó fi 3 ránṣẹ́ padà, ó túmọ̀ sí wípé òun ò ní lè rí ní àsìkò tóun wà, yóò pẹ́ kóun àti ẹ̀ káwọn tó lè ríra. Ẹ má gbàgbé pé Yorùbá tiẹ̀ gbàgbọ́ wípé èèwọ̀ ni kí ènìyàn fi nǹkan 3 ta èèyàn lọ́rẹ. Torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń gbà fún 2 tàbí 4. Tó bá jẹ́ 3, wọn ò ní rárá. Ó ṣe é mo kúkú fara mọ́ kó fún mi 2 tàbí kó fún mi 4. Tí owó ẹyọ òun ni. Tá bá ń sọ̀rọ̀ nípa ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ mìíràn tí àkókò tí Yorùbá, ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ mìíràn tí Yorùbá fi máa ń bára wọn sọ̀rọ̀. Ìkan nínú rẹ̀ náà, ẹ ṣáà fẹ́ kí n mọ́ sọ lọ. Ń sọ fún yín torí pé a ó jọ mọ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà ni. Ìkan nínú àwọn ọ̀nà míì tí Yorùbá tún ń gbà tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa àrokò, nípa síra ẹni, òun ni ọsàn. Ọsàn tèmi àti ẹ mọ́ ń mu, ó ní tó túmọ̀ sí. Tí Yorùbá bá fi ọsàn ránṣẹ́, èyí wọ́pọ̀ láàrin ìdílé kan sí ìkejì. Èyí ń túmọ̀ sí pé ìdílé Ọlágúnjú wọ́n fi ọsàn ránṣẹ́ sí ìdílé Adéfẹ́nwá. Ìdílé Adéfẹ́nwá, àwọn ni wọ́n ní ọmọ obìnrin. Ìdílé Ọlágúnjú ló ní ọmọ ọkùnrin. Èyí ń túmọ̀ sí pé wọ́n rí ọsàn kan tó pọ́n, tó rẹwà. Èyí túmọ̀ sí pé àwọn obìnrin wọ́n fẹ́ kán èso kan nílé wọn. Èyí sọ̀rọ̀ nípa obìnrin tó bàlágà ipò ilé ọkọ lọ. Tó bá ti ń fi ọsàn, tó bá fi ọsàn láàrin ìdílé kan sí kejì, tí wọ́n fi ọsàn ránṣẹ́ síra wọn, ó ń sọ̀rọ̀ nípa wípé wọ́n rí òdòdó abiyì kan nínú ilé náà tí wọ́n sì fẹ́ kán. Òun ni abala ọsàn. Ní abala ọsàn yìí náà, tí
Yorùbá bá tún fi àmukù ọsàn, tí Yorùbá bá fi ní abala yìí a ti sọ̀rọ̀ nípa ọsàn, tí Yorùbá bá fi ohun tí a mọ̀ sí aṣọ funfun, àwọn olóyìnbó ń pè ní handkerchief, aṣọ funfun yìí ẹ̀jẹ̀ wá wà lára rẹ̀, wọ́n wá fi ránṣẹ́ láàrin ìdílé kan sí ìkejì, òun náà ni ìbáraẹnisọ̀rọ̀ yìí wà. Ó túmọ̀ sí pé ẹ má gbàgbé pé mo ti sọ̀rọ̀ ọsàn o, ó túmọ̀ sí pé ọsàn tán wá kán tán mú lọ́hùn o, wọ́n bá ọsàn náà nílé. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n bá ọmọbìnrin náà nílé tí wọ́n bá fi ẹ̀jẹ̀ sí ara aṣọ funfun láàrin ìdílé kan sí ìdílé kejì. Òun ni ìbáraẹnisọ̀rọ̀ yìí ló ti ń wáyé. Àrokò náà nù. Àrokò yìí ò pin síbẹ̀, láàrin ìdílé kan sí kejì náà à ń sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó láti jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ohun tí Yorùbá sọnù, kò sí ohun tí wọn ò kó sínú, àfi tá a bá fẹ́ mọ̀, àfi tá a bá wò pé ṣó tiẹ̀ wá tó nǹkan, ó tó nǹkan o. Tí Yorùbá bá fi àmukù ọsàn tàbí ajáde àpẹ̀rẹ̀ ránṣẹ́ síbi tí wọ́n ti mú obìnrin, èmi àti yín náà mọ̀ tó túmọ̀ sí, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mọ̀, ń yànnàná rẹ̀ ṣe bí iṣẹ́ tí mo kà ní. Èyí túmọ̀ sí pé ìyàwó tẹ́ ẹ mú lọ o, tẹ́ ẹ fún wa o, a ò bá nílé. Èyí máa ń jẹ́ kó máa ń dàbí pé ìyàwó tí ènìyàn ṣẹ̀ṣẹ̀ gbé kò sí, inú wọn ò fi bẹ́ẹ̀ dùn délẹ̀ tó bó ṣe yẹ kó rí, torí wípé wọn ò bá nílé. Tí wọ́n bá fi ajáde àpẹ̀rẹ̀ àti àmukù ọsàn ránṣẹ́ sí ibi tí wọ́n ti mú ìyàwó, ohun tó ń túmọ̀ sí ni pé ọmọ tá a mú lọ a ò bá, òfìfo ni. Yorùbá pé lásà. Tá a bá sọ̀rọ̀ nípa òkúta, àwọn èyí wọ́pọ̀ láàrin àwọn ọlọ́dẹ tí wọ́n ń ṣọdẹ láti ìletò kan sí ìkejì. Ní ilẹ̀ Yorùbá, tí àwọn ọlọ́dẹ bá fi òkúta ṣe àrokò fún ara wọn, wọn ó máa wá ṣe bí eléyìí wípé èmi o, a ó pàdé, ẹ jẹ́ n lo àpẹẹrẹ pé ní agbègbè ìjọba ìbílẹ̀ tí mo ti jáde, ìbílẹ̀ ìjọba Bolúwadúró, a ní ìlú 5. Mo fẹ́ yànnàná àárín yìí dáadáa kó lè yé mi àti yín, torí wípé tí ìbéèrè bá kàn kẹ́ lè fún mi ní ìdáhùn tó gbọngbọ́n o, mi ò fẹ́ gbọ́ pé kò yé mi o, tí ò bá ti yé ọ ní jẹ̀bùn mi o. Àwọn ọdẹ rípá, wọ́n fẹ́ lọ dẹ̀gbẹ́ ní agbedeméjì pààlà Ọ̀tàn àti Ọ̀yán, àti ọdẹ Ọ̀tàn àti tìgbájọ àti tìrẹsì. Wọ́n wá sọ fúnra wọn pé a ó pàdé ní ìyànà Ìrẹsì, ṣùgbọ́n láti mọ̀ bá a ṣe ń rìn sí, ní àti ìdí Ògún ní Ọbádá, tèmi bá ti débẹ̀ n ó fi òkú kan sílẹ̀, n ó fi òkúta kan sílẹ̀, tíwọ náà bá ti dé, ìwọ náà ó fòkúta kan sílẹ̀. Èyí ó máa jẹ́ kán mọ òǹkà èèyàn mélòó ló ti kọjá síbi tí wọ́n fẹnu kò sí láti pàdé ara wọn. Mo rò pé ó yé wa bí? Èwo lẹ tún fẹ́ kí n mẹ́nu bà? Èwo lẹ fẹ́ kí n mẹ́nu sọ? A ó sọ̀rọ̀ nípa ìlẹ̀kẹ̀. Ó lè jẹ́ ìlẹ̀kẹ̀ ọrùn, ó lè jádé, ó lè jọ́pa àsẹ̀, kódà ó lè jẹ́ fìlà. Èyí wọ́pọ̀ ní àárín wa nílẹ̀ Yorùbá tí àwọn ènìyàn sì ń ṣe eléyìí dòní, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà ṣe ọ̀pá àṣẹ ló fi bẹ́ẹ̀ gbajúgbajà jù. Bóyá a pe orí adé àbí olóyè kan sí àpèjẹ kan, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ò lè wá sí ayẹyẹ, ẹni náà lè fi ọ̀pá àṣẹ, ìlẹ̀kẹ̀ tàbí fìlà ó lè fi ránṣẹ́. Èyí ó máa fi hàn pé ẹni náà ò wá, ṣùgbọ́n àṣẹ ọba àbí aṣojú ọba àbí aṣojú ìjòyè ó wà ní orí ìjókòó. Ṣùgbọ́n lóde òní, ọ̀pá àṣẹ òun ni ó jẹ́ ohun tó gbajúgbajà jù. Ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ àrokò, òun náà la ti lọ, òun náà la ṣì wà. Àwọn ọ̀nà wọ̀nyí lágbára púpọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n bá fi ẹní pàrokò fún ènìyàn, ó túmọ̀ sí pé ẹni tó súnmọ́ ẹni tó gba ẹní un ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn.
tó sì jẹ́ pé ó lágbára, tó jẹ́ pé ó ṣeé ṣe kán mọ́ lè sọ ibi tí irú àìsàn náà tí ó já sí. Tá a bá sọ̀rọ̀ nípa igbá òfìfo, igbá òfìfo, igbá, igi ń sogbá, a rígbá, a rí ńbẹ̀, wọ́n máa ń fi igbá yìí mu ẹmu. Nígbà tójú dúdú, a ò mọ̀ bóyá wọ́n ṣì ń ṣe é báyìí. Igbá yìí ná fi ń bu ẹmu mu nílé ẹlẹ́mu. Ó jẹ́ ohun tó wọ́pọ̀ gan-an nílẹ̀ káàárọ̀-o-jíire, tí èmi tí mo kéré yìí gan sì bá àṣà yìí láyé. A ò mọ̀ bóyá ó ṣì wà àbí ò sí mọ́. Táṣà yìí bá sì wà, ẹ jẹ́ á mọ̀ ní ìsàlẹ̀ fọ́nrán fídíò yìí. Ṣé àwọn Yorùbá láwọn apá ibìkan, ǹjẹ́ a ṣì ń fi igbá a fi ń mu ẹmu bí? Ibẹ̀ kọ́ ni mò ń lọ lónìí. Tán bá fi igbá òfìfo ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé ọba wàjà. Ẹ má gbàgbé pé inú àṣà Yorùbá náà ló wà pé tọ́ba bá ṣígbá, ṣó ti yé yín? Ká máa tẹ̀síwájú àbí ká fi ní olúfimọ sí ààyìn lónìí? Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ n fi méjì kún. Bẹ́ẹ̀ ni, èyí tẹ́yin náà bá mọ̀ tí ń mọ̀, ẹ bá mi sọ, ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ láàrin ara wa. Àwọn èyí tí mo bá wá sọ yìí tó bá jẹ́ pé àfikún wà ńbẹ̀ àbáyọkúrò, ọmọ tó ṣetán láti kẹ́kọ̀ọ́ ni mí, ẹ bá ń fi sísàlẹ̀ rẹ̀ náà, ẹ jẹ́ kí n mọ àwọn ibi táṣìṣe tó ti wà. Ṣùgbọ́n kí n tó mọ́ lọ, ẹ jẹ́ n fi méjì kún. Tí Yorùbá bá fi ọ̀já abiyamọ ránṣẹ́ sí ènìyàn, kí ló túmọ̀ sí? Àrokò náà ni nílẹ̀ Yorùbá. Èyí túmọ̀ sí wípé ó sì ṣe mí bíi kí n fi eléyìí ṣiṣẹ́ àmúrelé fún wa, ṣùgbọ́n n ó sọ bóyá ìkan tó kù tí mo fẹ́ sọ ni ìn ní sọ, ṣùgbọ́n ń sọ eléyìí. Èyí túmọ̀ sí pé tí wọ́n bá fi ọ̀já abiyamọ ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé olóyún tí irú ẹni bẹ́ẹ̀ fi sílẹ̀ ńlé ó ti bí wẹ́rẹ́. Bóyá ọkùnrin kan rìnrìn àjò, ó wọ́pọ̀ láyé àtijọ́ láàárín àwọn tó máa ń ja ogun tàbí arìnrìn-àjò láti ìlú kan sí ìkejì, tó sì jẹ́ pé ó máa ń gbà wọ́n lásìkò láti padà wá sílé. Irú ẹni bẹ́ẹ̀ wá faláboyún sílẹ̀ nínú ilé. Wọ́n mọ̀ pé ìrìn-àjò ló wà, wọ́n ó fi ọ̀já ránṣẹ́ sí i. Èyí ń túmọ̀ wípé olóyún tó fi sílẹ̀ ńlé ó ti bí wẹ́rẹ́. Ó kù kan, ṣùgbọ́n n ò ní sọ, n ó fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ àmúrelé fún ti tọ̀sẹ̀ yìí. Tí wọ́n bá fi yẹ̀pẹ̀ sí orí ewé tí wọ́n fi ránṣẹ́ sí ènìyàn, kí ló túmọ̀ sí? Ẹnikẹ́ni tó bá gbà á yóò gba ǹfẹ́ sọ ọ́, má tí jẹ́ ń sọ, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbà á yóò gba ẹ̀bùn ó wú mi lórí láti orí ìkànnì yìí. Ẹ mọ́ gbàgbé o, yẹ̀pẹ̀, erùpẹ̀ nínú ewé, kí ni ìtumọ̀ rẹ̀? Iṣẹ́ àmúrelé ni o. Ẹnikẹ́ni tó bá gbà á yóò gba ẹ̀bùn ó wú mi lórí láti orí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Tiwantiwa tẹ̀kísà ń ta àtàn, láṣẹ Olódùmarè, a ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo rò pé a ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì nínú ọ̀nà tí Yorùbá ń gbà láti fi bára wọn sọ̀rọ̀ ní abala tòní, èyí tí a mú àrokò gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì tí Yorùbá fi ń bára wọn sọ̀rọ̀. Ǹjẹ́ ìwọ náà rí i pé Yorùbá dùn lásà, Yorùbá dùn lédè, Yorùbá ń bára ẹni sọ̀rọ̀ nípa ìgbéyàwó, ọmọ bíbí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni, Yorùbá dùn lásà. Ọ̀nà àrokò yìí pọ̀, mo mọ̀ pé ẹ̀yin náà ní àwọn tiyín. Ẹ bá mi fi sí nísàlẹ̀, ẹ jẹ́ á jọ bomi ọgbọ́n mu lọ́dọ̀ ara wa. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọmọlọ́lá Adépéjú, ọmọ ọba méjì. Bẹ́ẹ̀ ni, ìkan lóde Ọ̀tàn Àfòlé, ìkan lóde Èjìgbò. Bẹ́ẹ̀ ni, èmi lọmọ ojúròrò ó pàkan jẹ, èmi lọmọ atẹ́niwíjẹ́, ọmọ apanujàre, ọmọ afàìsọ̀là. Ọmọ ẹni nílá alé nílé tẹ jẹ́ kí tẹrù tòkó bá ní, ọmọ abánigbé kára ó dẹni. Bó bá lò mọ̀ mí ara ò dẹ̀ ọ́, àjẹ́ pé wà rẹ̀ sí mi ni ò dáa. Adániwáyé ní fìyà ọwọ́ rẹ̀ jẹ ọ́. Adùn bá rìn má tòsí, kò ṣeé ṣe kó o mọrú wa.
kó o bá wa rìn kí àti wá jẹ ọ́ n tó bá fi mọ̀ wá tọ́nà rẹ ò là á jẹ́ pé ọ̀rọ̀ rẹ kù díẹ̀ káàtó síbì kan o ò finú kan o ò fi bá wa lò mí ènìyàn bá finú kan bọ́ máa tẹ́ ní wíjọ́ lò gbogbo ohun tí èèyàn bẹ́ẹ̀ bá ń ṣe yóò mọ yọrí sí rẹ̀ ni èmi ní tiyín ní tòótọ́ n ò ní dá yín lágara n ó tún padà dé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Olódùmarè.